Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Our Father, we thank you for your love for your children. Bàbá wa dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ yín fún àwọn ọmọ yín. We thank you because of all the provisions you have made for us to grow spiritually. A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn ìpèsè tí ẹ ti ṣe pé kí a bá lè dàgbà nípa ti ẹ̀mí. And thank you for your desire for us that will march forward and move on to victory and to perfection. A sì dúpẹ́ lọ́wọ́ yín fún ètè ọkàn yín fún wa pé kí a bá lè máa tẹ̀síwájú kí a sì lè jẹ́ pípé. And we are praying that you help us to yield ourselves more and more unto you, so we will grow up in Jesus' name. À ń gbàdúrà wípé kí ẹ ràn wá lọ́wọ́ kí a lè jọ̀wọ́ ara wa nígbà gbogbo fún yín sí kí a sì lè dàgbà sí ní orúkọ Jésù. When we grow spiritually, there are a lot of things we can do for your glory. Tí a bá dàgbà nípa ti ẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan la lè ṣe fún ìtànkálẹ̀ ìrere. And we are praying, O Lord, that all the things we intend that we should do as we grow, we'll be able to do them in Jesus' name. Olúwa, à ń gbàdúrà pé gbogbo àwọn nǹkan tí ẹ fẹ́ pé kí a ṣe bí a ti ń dàgbà sókè, bẹ́ẹ̀ lẹ ràn wá lọ́wọ́ láti ṣe wọ́n ní orúkọ Jésù. Help us, Lord, to see the reason for lack of growth in our lives. Olúwa, ràn wá lọ́wọ́ kí a bá lè rí àwọn èrèdí tí a ò fi dàgbà nínú ayé wa. And help us from now on to move on to victory. Kí ẹ sì ràn wá lọ́wọ́ láti ìsinsìnyí lọ kí a lè tẹ̀síwájú sí ìṣẹ́gun. In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. As you know, if you have been following our study on Mondays, we have been studying the epistle to the Hebrews. Bí o ti mọ̀, tí o bá ń kọkàn sí ẹ̀kọ́ tí à ń kọ́ ní ọjọ́ ajé báyìí, wà á mọ̀ ipa tí ń kẹ́kọ̀ọ́ nínú ìwé Hebrew. And you would have seen that the epistle to the Hebrews actually reveals the mysteries of the gospel and of the kingdom of God. Ó sì ṣàkíyèsí wípé epistle sí àwọn ará Hebrew, ó fi àwọn ohun ìjìnlẹ̀ ti ìjọba Ọlọ́run hàn wá. And there are things we learn about the glories and the majesty of the Lord Jesus Christ in the epistle to the Hebrews, which is very difficult to find in another place in the Bible. A sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ kọ́ nípa ògo àti ọláńlá Jésù Kristi Olúwa nínú epistle sí àwọn ará Hebrew, èyí tó nira láti rí nínú àwọn epistle mìíràn. And because of the deep things the Lord has revealed in this epistle, that's why slowly and gradually we have been going from chapter to chapter and verse to verse. Nítorí àwọn ohun ńlá, àwọn àràmọ́rìírí tí Ọlọ́run fi ń hàn fún wa nínú epistle yìí, ìdí nìyí tí a fi ń tẹ̀ jẹ́jẹ́, tí a fi ń lọ ní sísẹ̀ntẹ̀lé láti orí kan sí orí mìíràn àti láti ẹsẹ̀ mìíràn sí ẹsẹ̀ kan. We are now in chapter 5 of the epistle to the Hebrews. A wá wà ní orí karùn-ún epistle sí àwọn ará Hebrew. And the epistle, the chapter starts by talking of the priesthood of the Lord Jesus Christ. Orí yìí, ó sì ń sọ nípa oyè àlùfáà Jésù Olúwa wa. That was appointed by the Father. Ẹni tí a yàn láti ọwọ́ Bàbá. Selected by the Father. Ẹni tí Bàbá fúnra rẹ̀ yàn. And the chapter talks about his sacrifice. Orí yìí sì ń sọ nípa ìrúbọ rẹ̀. It's a perfect sacrifice. Ó jẹ́ ìrúbọ pípé. It's a final sacrifice. Ó sì jẹ́ ẹbọ àrúnkún àrúnkún. It's one made once and for all. Ó sì jẹ́ ètò àti irúlẹ̀ kan ṣoṣo. And it's made not just for one nation but for all nations. Kì í ṣe fún orílẹ̀-èdè kan pàtó látorí ẹ̀rú bí kò ṣe fún gbogbo orílẹ̀-èdè. It's not just for one generation but to all generations. Kì í ṣe fún ìran àwọn ènìyàn kan tó ti kọjá bí kò ṣe láti ìran dé ìran. And it's an acceptable sacrifice in the presence of the Lord. Ó sì jẹ́ ìrúbọ tó yẹ ní ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. As we talk about the sacrifice of Jesus, we'll be talking about the suffering of Jesus. Bí a ti ń sọ nípa ìrúbọ Jésù, bẹ́ẹ̀ náà la tún ń sọ nípa ìjìyà Jésù. And so you will see that he suffered for our sin. Ó rí dájú pé ó jìyà nítorí ẹ̀ṣẹ̀ wa. He shed his own blood and he took that blood to the very presence of the Father for our justification and redemption. Ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ó sì mú ẹ̀jẹ̀ yìí lọ síwájú Bàbá fún ìdáláre àti fún ìdáríjẹ́ ẹ̀ṣẹ̀ wa. The chapter also talks about his submission to the Father. Orí ìkànṣó náà, ó ń sọ nípa ìtẹríba rẹ̀ fún Bàbá. A perfect submission. Ó jẹ́ ìtẹríba pípé. And so as the writer begins to talk about the Lord Jesus Christ, nípa báyìí bí a ti wá rí òǹkọ̀wé tó ń sọ nípa Jésù Kristo Olúwa. He brings two personalities in the old covenant. Ó wá mú àwọn ènìyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láti inú mọ́jẹ̀mú láéláé. He brought a personality that the Jewish people were familiar with. Ó mú ẹnìkan tó jẹ́ pé àwọn ènìyàn Jù wọ́n mọ̀ dáadáa. And that was the high priest Aaron. Ó ní olórí àlùfáà tí a pè ní Aaron. In the mind of the Jewish people, nínú ọkàn àwọn ènìyàn
The high priesthood of Aaron was the greatest of all the priests. And so he had already proved that Jesus Christ is greater than Aaron. He had been busy telling the Jewish people that Christ is greater than the angels, than the prophet, than Moses, than Joshua, now than Aaron. O ti so fun won tele tele wipe Jesus Christ Oluwa o gaju awon angeli, o gaju awon woli, o gaju Moses, o wa so pe to wa gaju Aaron lo bayi. And now he leaves Aaron apart and he brings up another personality. O tu ti Aaron si aigbe ko to wa mu enikan jade. And this is Melchizedek. Eni ni Melchizedek. If you look at chapter 5 verse 6. Si o ba wo ori karun ese ikefa. Chapter 5 verse 6 of Hebrews. Eberu ori as he says also in another place, thou art a priest forever after the order of Melchizedek. Bi o ti wi pelu ni ibomiran pe iwo ni alufa titi lai nipa ese Melchizedek. And when he brought this new personality, nigba to tun mu eni otun yi to mu jade, he immediately realized he was going to say a lot to the people he was writing to. O wa kiyesi wi pe opolopo awon nkan to jile lo nfe fi han fun awon to nko we si. Then he moved on to another scene. O tun wa tesiwaju si omiran. Then he comes back to Melchizedek again. Leyin ore yin o tun pada wa sori Melchizedek. Chapter 5 and verse 10. Ni ori karun called of God and I priest after the order of Melchizedek. And so he was now going to talk about Melchizedek. And he wanted to show that Jesus Christ, greater than Aaron, was chosen and high priest forever after the order of Melchizedek. But he has some deep things to say. Some great things to reveal. That immediately he mentioned Melchizedek. He realized the congregation he was talking to. So he said some other things. And then returned to Melchizedek again. Look at chapter 6 and verse 20. Whither the forerunner is for us entered, even Jesus, made an high priest after the order, is made forever after the order of Melchizedek. Now you will see that he's talking about Melchizedek all the time. And making a comparison between Jesus Christ and Melchizedek. And yet he has not stopped talking about Melchizedek. Chapter 7 verse 10. For he was yet in the loins of his father when Melchizedek met him. Nitori o sasi nbe ninu baba re nigba ti Melchizedek pade re. And so you see, he knew that he would have to talk to these people. Ori pe o mo pe on lati ba awon eniyan. But he was wondering if they would understand. Sugbon o ya lenu pe se oye ohun ti ohun yo so yo ye. Chapter 7 verse 15. Ori keje ese ikedogun. It is yet far more evident, for that after the similitude of Melchizedek there ariseth another priest. O si tun han gbangba ju be lo bi o ti je pe alufa miran dide gege bi Melchizedek. Verse 17, for he testified thou art a priest forever after the order of Melchizedek. Ni ese iketadinlogun nitori ajeri pe iwo ni alufa titi lai nipa ese Melchizedek. And so you see that in chapter 5 he introduced the personality Melchizedek. Ori pe ni ori karun o so nipa eni iyen ni Melchizedek. And he brought him in so as to talk about the priesthood of Christ. O mu eni the exaltation of Christ, the glory of Christ, the majesty of Christ, the deep profound truth about Christ, the sacrifice that goes from generation to generation, made a priest forever, and the priesthood of Jesus Christ that passes from earth unto heaven.
And then the Spirit of the Lord made him to see a particular problem in the people he was talking to. He saw the slow progress to maturity. And the Spirit of the Lord was restraining him. That before he went into that deep, profound truth on Melchizedek, he needed to talk to them about growing up, about coming on to maturity, so that they can understand what was telling them. He saw that their present level of maturity, their dullness of hearing, will not be able to take all the great details and the biblical nature of the priesthood of Christ after the order of Melchizedek. And so he needed to tell them that what you get from Scripture, what you get from the Spirit of God, will depend upon your level of spiritual maturity. Therefore, the apostle felt the difficulty of explaining the doctrine of the heavenly and the eternal priesthood of Christ. Not just because of the grandeur of the subject or the depth of the subject, but because of the spiritual condition of those Christians. He himself had the knowledge of this glorious mystery. He had the language to communicate that knowledge. But it was such an important, weighty truth of Scripture that they needed most urgently, and yet he could not immediately tell them. Because of the dullness of their hearing. This teaches us a lesson. There are many deep teachings of importance, of great value, which the Lord may not be willing to reveal to us if he sees that we are not matured enough to be able to get them. There are some things concerning the glory of Christ and concerning what will bring us eternal joy and everlasting consolation, we will remain with doubt them if we are dull of hearing. The revelations that God gives us, they are limited to our maturity. The profound truth that is revealed to us is limited to our maturity. The gift and the faith that God gives to us is limited to our maturity. The success he gives us in ministry is limited to our maturity. Intimacy, communication he reveals to us by himself will be limited to our maturity. That's the principle we see in this passage. Look at Hebrews now chapter 5 from verse 10. Called of God and high priest after the order of Melchizedek, of whom we have many things to say and had to be uttered, seeing ye are dull of hearing. For when for the time ye ought to be teachers, ye have need that one teach you again, which be the first principles of the oracles of God, and have become such as have need of milk and not of strong meat. Nitori nigba ti akoko to ti o ye ke je oluko
etu wa ni eni ti enikan yo ma ko ni ibere ipile awon oro olorun esidi awon ti ko le se aini wara ti won ko si fe unje lile. For everyone that useth milk is unskillful in the word of righteousness, for he is a babe. Nitori olukuluku eni ti mu wara je alailoye oro ododo nitori omo owo ni. But strong meat belongeth to them that are of age, of full age, even to those who by reason of use of their senses exercise to discern both good and evil. Ṣùgbọ́n oúnjẹ líle ni fún àwọn tí ó dàgbà, àwọn ẹni nípa ìrírí tí wọ́n ń lo ọgbọ́n wọn láti fi ìyàtọ̀ sáàrin rere àti búburú. You will see here that the apostle is talking of the perpetual babes. Ó rí ní ìyí pé apostoli ó sọ nípa àwọn ọmọ ọwọ́. Now he's not saying we cannot be babes. Yóò sọ pé bóyá ò lè jẹ́ ọmọ ọwọ́. When a child is born, that child has to start at the level of being a babe. Nígbà bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun sínú ayé, ọmọ yóò máa jẹ́ ọmọ ọwọ́. But a perpetual babe is the one that remains for years just a babe. Ṣùgbọ́n ẹni tó ń fi gbogbo ògbà jẹ́ ọmọ ọwọ́ adàgbà mọ́ kúrò léwe èèyàn á wà ní èwe ńgbà gbogbo. That means for year after year after year, the knowledge, the experience, the consecration, the service, the gift, the ministry, the understanding is like that of a babe. Ìyẹn ni pé láti ọdún dé ọdún ó ní ẹni tó jẹ́ pé nípa òye, nípa ìmọ̀, nípa ẹ̀kọ́, nípa gbogbo àwọn nǹkan tó yẹ kó lóye rẹ̀, síbẹ̀ ojú kan náà ló máa wà bí omi adágún. The attitude, the action, the commitment, everything is like that of a babe. Ìhùwàsí rẹ̀, ìṣe rẹ̀, ìfaraẹnijìn rẹ̀, gbogbo tó bá ń ṣe bí ọmọ ọwọ́ ni yóò sì máa ṣe. That's perpetual babyhood. Èyí ni ẹni tó jẹ́ pé àdàgbà mọ́ kúrò láwọn òbó ni. And so there are 3 points we're going to consider. Àwọn kókó mẹ́ta la ó gbà yẹ̀wò náà. Number one, dullness of perpetual babes. Àkọ́kọ́ ni yíyigbì ní gbígbọ́ ti àwọn àdàgbà mọ́ kúrò léwe. Number two, description of perpetual babes. Èkejì ni àpèjúwe àwọn àdàgbà mọ́ kúrò léwe. But then he tells us about believers that are growing up. Ṣùgbọ́n ó sọ fún wa nípa àwọn onígbàgbọ́ tó ń dàgbà sókè. Believers that are progressing. Àwọn onígbàgbọ́ tó ń tẹ̀síwájú. And now he gives us the distinguishing marks of progressing believers. Ó wá sọ àwọn àmì tí a fi ń dá àwọn onígbàgbọ́ tó ń tẹ̀síwájú mọ̀. Now he's telling us all this so that it will help us to move on and to move forward and to grow. Ó sọ gbogbo eléyìí fún wa pé kí ó bá lè ràn wá lọ́wọ́ kí a lè dàgbà sókè ká sì lè tẹ̀síwájú. Let's look at the points one by one. Ẹ jẹ́ àwọ̀ àwọn kókó náà lẹ́yọkọ̀ọ̀kan. As we look at these points, you and I should match and measure all these points with our lives. Bí a ti ń gbé àwọn kókó wọ̀nyí wò, ìwọ àti èmi, ṣe ló yẹ ká fi ara wa sírò àwọn nǹkan tí à ń kẹ́kọ̀ọ́ nínú àwọn kókó yìí. We should not be like people that close our eyes at evident truth. A ò gbọdọ̀ jẹ́ irú àwọn ènìyàn tí yóò di ojú wọn sí òtítọ́ tí ó hàn kedere báyìí. We should not be like the people that do not want to know the facts and the truth about ourselves. A ò gbọdọ̀ jẹ́ irú àwọn ènìyàn tí wọn ò ní fẹ́ mọ òtítọ́ bí ìgbésí ayé wọn ti yí gan. If we know what the spirit of God is saying about us, it will make us to go back to the Lord and then rely upon him, fall upon his mercy, and then we'll grow up. Nígbà tí a bá lóye ohun tí ẹ̀mí Ọlọ́run ń sọ nípa àdìtú ayé wa, ìyẹn ni yóò ràn wá lọ́wọ́ láti dojúbolẹ̀ níwájú Ọlọ́run láti wá ìrànwọ́ rẹ̀ pé kí a bá lè dàgbà. Let's look at it now from chapter 5 verse 11. Ẹ jẹ́ kí a wò báyìí ní orí karùn láti ẹsẹ̀ ìkọkànlá. Of whom we have many things to say. Ní ti ẹni tí àwa ní ohun púpọ̀ láti sọ. And hard, difficult to be uttered. Tí ó sì ṣòro láti túmọ̀. Seeing ye are dull of hearing. Nítorí pé ẹ yigbì ní gbígbọ́. Now let us understand that he was talking to believers. Ẹ jẹ́ àlóye pé ó ń bá àwọn onígbàgbọ́ sọ̀rọ̀ ń bí. He tells us in chapter 3 that he was talking to the holy brethren. Ó sọ fún wa ní orí kẹta pé àwọn ará mímọ́ ló ń bá sọ̀rọ̀. Chapter 3 verse 1. Ní orí kẹta ẹsẹ̀ ìkíní. Wherefore, holy brethren, partakers of the heavenly calling. Nítorí náà ẹ̀yin ará mímọ́ alábàápín ìpè ọ̀run. He wasn't talking to unbelievers. Kò bá àwọn aláìgbàgbọ́ sọ̀rọ̀. He wasn't talking to the people that had rejected the gospel. Bẹ́ẹ̀ ni kò bá àwọn tí wọ́n ti tako ìrere sọ̀rọ̀. He wasn't talking to the people that were resisting the message of salvation. Kò bá àwọn tí wọ́n ń tako ìwàásù ìgbàlà sọ̀rọ̀. He was talking to people that are children of God. Ó ń bá àwọn tí wọ́n jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run sọ̀rọ̀. They were brethren. Wọ́n jẹ́ àwọn ará. He wasn't even talking to backsliders.
outsiders. He was talking to the holy brethren. He was not talking to strangers to the kingdom. He was talking to the partakers of the heavenly calling. He was talking to the people that had seen even signs and wonders. Look at Hebrews chapter 2. When 100 people were fed with a little thing, don't you remember the widow? The oil was multiplied, the meal was multiplied. If you say you were not there at that time, did I not put those 5 loaves into your hand after I prayed? Did you not distribute to the 5,000? Don't you remember? In verse 21, and he said unto them, how is it that ye do not understand? That's the thing we tell baby. The ones that are too young. And we say, we're always saying it. Why don't you understand? Always emphasizing it. Don't you understand? But you see, if we don't understand like that, if we're in the baby stage like that, if we're always hearing we don't understand, and we are dull of hearing, it limits what the Lord will be able to tell us. In John chapter 16 verse 12, John chapter 16 verse 12, I have yet many things to say unto you, but ye cannot bear them now. That's what the last week that Jesus spent with his disciples. They have been learning from him for more than 3 years. They thought now they had finished the syllabus. They thought there is nothing we need to know, we have heard everything. We have been to the mount of transgression, we have seen everything. We have seen the miracles he performed, we have seen everything. We have heard the mysteries of the kingdom, of the message, we have heard everything. And now the very last week about the time Jesus was to be crucified, he said, we have not finished the syllabus. I couldn't have taught you everything. Your immaturity will not allow me to teach you everything. Your dullness of hearing will not allow me to teach you everything. I have yet many things to say unto you, but ye cannot bear them now. After Jesus rose from the dead, he still had this problem with his disciples. In Luke chapter 24, reading from verse 13. And behold, two of them went that same day to a village called Emmaus, which was from Jerusalem about 60 furlongs. Those were the disciples of Jesus Christ. Verse 14, they talked together all of these things which had happened. They were talking of the crucifixion of Christ. They were talking of the death of Christ. And some people had told them they had gone to the tomb, they didn't see Jesus. They were talking of the probable resurrection
resurrection of Jesus. They didn't know whether he had risen or not, but they are saying, well, some people tell us they cannot find him in the tomb. They were believers. The only problem is that they were perpetual babes. Look at verse 21. But we trusted that it had been he which should have redeemed Israel. And beside all this today is the thought these things were done. Only our Oni ibada Israeli ni de ati pelu gbogbo nkan wonyi oni ni oju ojo keta ti nkan wonyi ti se. Eventually, even when Jesus came near to them, ngbo ti ese nta ti Jesus sumo won, they could not perceive that he was Jesus Christ. Wo loye pe Jesus Christ Oluwa. See the way he spoke to them. Wo wo bo se ba wa so. In verse 25, then he said unto them, O fools and slow of heart to believe all that the prophets have spoken. Ni ese ke dogbon o si wi fun wa pe eyin ti o ye ko ye ti o si yigbin ni aya lati gba gbogbo eyi ti awon woli ti wi gbo. They were dull of hearing. Won je en to yigbin ni gbo. Although they have been born again for more than 3 years. Mo le je ko ti da to bi lo ju odun meta lo bayi. I've been following the Lord for about 3 years. Mo si n tele Oluwa leyin lati nkan bi odun meta. They had learned from the Lord, they had heard the messages, they had seen the miracles. Won ti keko lodo Oluwa, won ti gbo awon iwasu, won ti ri awon ise iyanu. And yet they were talking like spiritual babes. Sibe sibe won soro nipa awon omo, won nipa temi. Like spiritual babes. Won rero ge bi omo. Acting like spiritual babe. Worried and anxious like spiritual babe. They were acting like people with no experience. It's like we're told in 2 Timothy chapter 3. 2 Timothy chapter 3 verse 7. Ever learning and never able to come to the knowledge of the truth. And so you find what Paul the Apostle was talking to the Hebrew Christians. And this is a problem with many people even today. That many people who sit under the faithful teaching of the Word of God are dull of hearing. What's the reason for this? There is little meditation upon the word. There is little waiting upon the Lord. And after the study, after the message, after the worship, they do not go back on their knees again and go through that word again, swallow that word again, analyze that word again, and bring the word before the Lord again, and allow the thing to be written upon the tables of their hearts. But by the grace of God, will come out of that situation of perpetual babyhood. That will look at in point number 3, but let me now go to point number 2. Point number 2, the description of perpetual babe. What's the description? How can I recognize in my own life if I am one of these people that Paul the Apostle is talking about? That truly I'm a believer. Truly I love the Lord. Truly I even take the milk of the world. But the only thing is that I'm not able to take the things that are hard and hot. And I'm not able to meditate, I'm not able to think, I'm not able to dig out from the word of God like a mature spiritual adult. What's the description of a perpetual babe?
àpèjúwe àwọn àdàgbàmọ́ kúrò léwe. Let's come back to Hebrews chapter 5 and verse 12 verse 13. Ẹ jẹ́ kí a padà sí Hebrews orí karùn-ún ẹsẹ̀ ìkejìlá àti ìkẹtàlá. For when for the time ye ought to be teachers. Nítorí nígbà tí àkókò tó tí ó yẹ kí ẹ jẹ́ olùkọ́. Ye have need that one should teach you again which be the first principles of the oracles of God and have become such as have need of milk and not of strong meat. Ẹ̀tún wà ní ẹni tí ènìyàn yóò máa kọ́ ní ìbẹ̀rẹ̀ ìpìlẹ̀ àwọn ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀sìdì irú àwọn tí kò lè ṣe àìní wàrà. For he that uses milk is unskillful in the word of righteousness, for he is a babe. Nítorí olúkúlùkù ẹni tí mu wàrà jẹ́ aláìlóye ọ̀rọ̀ òdodo nítorí ọmọ ọwọ́ ni. Let's go to 1 Corinthians chapter 3. Ẹ jẹ́ lọ sínú Kọ́ríntì kìíní orí kẹta. 1 Corinthians chapter 3 from verse 1. Kọ́ríntì kìíní orí kẹta láti ẹsẹ̀ ìkíní. And I, brethren, could not speak unto you as unto spiritual, but as unto carnal, even as unto babes in Christ. Ara emi ko si le ba yin soro bi awon ti se ti emi bi ko se bi awon ti se ti ara ani bi awon omo owo ninu Christi. I have fed you with milk and not with meat, for hitherto ye are not yet able to bear it, neither yet now are ye able. Gbogbo ara ni mo ti fi bọ́ yín kì í sì ṣe oúnjẹ nítorí ẹ kò tí ì lè gbà á ní ìsinsìnyí náà ẹ kò tí ì lè gbà á. Here were Christians at Corinth. Àwọn onígbàgbọ́ ní ìlú Kọ́ríntì nìyí. And Paul the apostle was referring to them as babes. Paul sì ń tọ́ka sí wọn gẹ́gẹ́ bí ọmọ ọwọ́. Were they new converts? Sí wọ́n jẹ́ ẹni tó ṣẹ̀ ní ìyípadà ọkàn. No, they were not new converts. Rárá àwọn ò kí ń ṣe tó ṣẹ̀ ní ìyípadà ọk 1.5 years in Corinth. Ó kéré jù ẹ̀kọ̀ọ̀kan nínú wọn ti lo nǹkan bí oṣù méjìdínlógún ti ṣe ọdún kan àbọ̀ níjọ Kọ́ríntì. Paul the apostle, Paul the preacher spent 18 months with them. Paul apostle lo oṣù méjìdínlógún pẹ̀lú wọn. And then the church continued. Ìjọ yẹn dẹ̀ tẹ̀síwájú. Paul went to another place. Paul tún lọ síbòmíràn. Now it took him about 3 to 4.5 years to now write the epistle to them. Ó tún wá gbà ní nǹkan bí ọdún mẹ́rin sí márùn-ún kó tó tún kọ epistle sí wọn. If you had the 1.5 years he spent to the 3 years before he wrote to them, you have about 4.5 years. Sí o bá ṣírò ọdún kan àbọ̀ àti nǹkan bí ọdún mẹ́ta tí ò sí láàrin wọn tó bá ṣírò rẹ̀ papọ̀ yóò máa lọ bí ọdún mẹ́rin àbọ̀. Many of them for more than 4.5 years they had already believed the Lord. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ju nǹkan bí ọdún mẹ́rin àbọ̀ lọ ni wọ́n ti gba Olúwa gbọ́. Some of them had believed the Lord for more than 6 years. Àwọn mìíràn nínú wọn ti pẹ́ nu Olúwa tó bí ọdún mẹ́fà. And now Paul the apostle was writing to them. Paul wa ń kọ̀wé sí wọn. He said, now I'm writing to you. Ó ní ní báyìí o mò ń kọ̀wé sí. You have been born again. Ẹ ti dàtún bí o. You are brethren. You are in Christ. Ẹ wà nínú Kristi. A change has taken place in your life. Ìyípadà ti ṣẹlẹ̀ nínú ayé yín. In the church there is manifestation of spiritual gifts. Nínú ìjọ ibi tẹ́ ẹ wà, àwọn ẹ̀bùn tẹ̀mí oríṣiríṣi ló ń farahàn bẹ́ẹ̀. But you are not spiritual. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ ni tẹ̀mí. You are not mature. Ẹ dàgbà. You are not growing up. Ẹ ò máa dàgbà sókè. I cannot write unto you as mature spiritual people. I can only write to you as babes in Christ. N ò lè kọ̀wé sí yín gẹ́gẹ́ bí àgbàlagbà nípa ti ẹ̀mí ṣùgbọ́n mo lè kàn kọ̀wé sí gẹ́gẹ́ bí ọmọ ọwọ́ nínú Kristi. A babe after 4.5 years as perpetual, as a perpetual babe. Ọmọ ọwọ́ lẹ́yìn ọdún mẹ́rin àbọ̀ irú ẹ bẹ́ẹ̀ ó ti jẹ́ ọmọ ọwọ́ tó tí ò kúrò léwe. So you see the description of a perpetual babe. Ọwọ́ lè rí àpèjúwe àwọn àdàgbàmọ́ kúrò léwe báyìí. The one that should be taking strong meat and strong food and yet is still on bottle, is still on the baby food. Ẹn tó yẹ kó máa jẹ òkèlè ṣùgbọ́n tó jẹ́ pé wàrà inú agolo ló sì mu. And in 1 Peter chapter 2 verse 2. Nínú Pétérù kìíní orí kejì ẹsẹ̀ ìkejì. As newborn babes desire the sincere milk of the word that ye may grow thereby. Bí ọmọ ọwọ́ titun kí ẹ máa fẹ́ wàrà ti ẹ̀mí náà èyí tí kò lé ẹ̀tàn. Now Peter here was writing to really new babes. Pétérù ń kọ̀wé sí àwọn tí wọ́n jẹ́ ọmọ wọn. He was writing to the people that need a baby food. Ó ń kọ̀wé sí àwọn tí wọ́n nílò oúnjẹ àwọn ọmọ wọn. And he said new babies, newborn babies, they need the milk. Ó ní àwọn ọmọ ọwọ́ wọn nílò wàrà. And then he says that you may grow thereby. Ó ní ètí ẹ ó lè máa dàgbà nípasẹ̀ rẹ̀. But do you understand? Ṣùgbọ́n eléyìí wá yọ. That the milk that makes the baby to grow, he lives on that milk all the time, morning, afternoon and evening. And that milk will make the newborn baby to grow. You an adult, if that is all you take, you'll not grow as that baby will grow.
Eti yo mu ki awon omo wo ko ma dagba eto awon omo wo gbekele laaro losan lale eto mu ki won dagba ti wo agbalagba to ba wa bere sini muru wara be ko ni se ko ni ran e lowo. If all you take is a simple milk of the world, to ba je pe awon wara to wa nu oro Olorun lo mu, and you never want to hear any message of consecration, ti o ki fe gbo iwasu nipa any message of submission, nipa iteriba any message on the high priesthood of Christ, ti o ki fe gbo iwasu nipa oye Olorun, any message on service, any message on going deep in the Lord. If all we want is clapping and singing and dancing, if all we want is smiling and laughing and joy, if all we want is petting and patting at the back and rocking you and singing for you, if that's all we want like a baby, we'll never be able to grow like an adult. If all we want is a spiritual mother, a spiritual father, taking us by the arm, throwing us up and taking us and looking at our face and laughing and smiling and dangling us like this and like that and putting us on the chest, if that's all we have, if that's all we need, we're not going to grow as adults. If all we want is sleeping in the morning, sleeping afternoon, sleeping in the evening, sleeping at night, we wake up, we eat, we go back to sleep again, and we smile, and while we're eating, they put the bottle at the corner of our mouth, and we say, thank God, this our church is caring for us. They always put the bottle in my mouth. They don't tell me to do evangelism. They don't send me anywhere. They just love me. All the coordinators, everybody is visiting me. I don't have to visit anybody. They just pour that water, that milk bottle at the corner of my mouth. This church is wonderful church. We'll never grow. So ba je pe n ta sa fe ni pe ngba ba ji ka jeun ka tun fe yin le le ka sun. No persecution, no criticism, no problem, no any little wind that blows. We begin to cry like a baby. We'll never grow. That's the description of his perpetual baby. I believe we're going to grow. I said we're going to grow. You see, the babies are the people. You cannot live there. Something may happen to them. False doctrine may come to them. They do not have the knowledge. They do not have the discernment to reject the false doctrine. Oh ma, iko ti awon omo owo wa. Oni pe to ba fi won sile lai je ko toju won wa nu ewu tori pe won o mo eko eke yato si ojulowo eko nipa be won le subu sinu eko eke. In Ephesians chapter 4 verse 14. Ninu Efesu ori kerin ese ikerin la. That we henceforth be no more children. Ki awa ki o ma se je ewe mo. Tossed to and fro. Ti a fi afefe eko ti si wa ti sey. And carried about with every wind of doctrine. Ti a si ngba kiri nipa itanje eko. By the sleight of men. And cunning craftiness whereby they lie in wait to deceive. Have you noticed that it's easy to poison a little child? If you put that poison in a colorful bottle, if you wrap that thing in a colorful paper, if you put sugar, something sugary, something very sweet around that poison, and you just lace it up like this, and the wrapper has many colors, and it's very, very attractive, the baby will just snatch it from your hand. The baby will not even look at it. He cannot discern whether it is good for food or whether it is poisonous.
he will just swallow the sin. And if the sin is sugar coated all around and the sin is sweet, that baby can easily be poisoned. Have you found some converts and some perpetual babies? They've been born again for many years. If they are coming to the church, and as they are coming by the road, they see a good signboard, colorful signboard. The baby will forget that he was coming to Deeper Life Bible, so a baby will branch there. If the baby gets there and the people are dancing and the people are singing and somebody is speaking in tongues and another one is interpreting, another one rolling on the ground, the baby will not know there is not holiness. He will not know there is no sanctification. He will not know there is no sound doctrine. He'll be laughing. He'll begin to dance with them. He will forget that he had been coming here before. He'll say, I see a good place now where there is a rocking and a rolling and a dancing. The baby will stay there. It's a mature person that knows there's something beyond the dancing. There's something beyond the colorful signboard. There's something beyond the speaking in tongues. Without holiness, no man shall see the Lord. But we are going to grow. I said we are going to grow. That leads me to point number 3. Distinguishing marks of progressing believers. Now you will see as we are looking at the perpetual babes, you will see that the marks of a growing believer is different from those of perpetual babes. You see what has been said about the babe, that the babe is weak. The one that is growing is strong. The babe is ignorant. The one that is growing in the Lord is knowledgeable. The babe is immature and inexperienced. The one that is growing is mature and experienced in the Lord. The babe is unskillful in the word of righteousness. But the one that is not a babe is growing up, is skillful in the word. You cannot toss him here and there. You cannot deceive him. The one that's a baby is not able to teach others. For the time he ought to be a teacher, he still needs somebody to tell him again the ABC, the rudiments, the principles, the elements of the first oracles of God. The perpetual babe is the one that is not useful. He ought to be a teacher by now. He ought to be leading us fellowship by now. He ought to be evangelizing by now. He ought to be counseling others by now. He ought to be encouraging others by now. To make them stand, to make them endure. But he still needs somebody to be cleaning tears away from his eyes. He still needs somebody to be sympathizing with him. He still needs somebody to remind him of the promise of the Bible. And you still have to say, don't you remember that Jesus Christ the same yesterday, to
today and forever. And he will say, I had that before. Where is it in the Bible? Can you tell me? You still need to tell him that our God is a present help in the time of trouble. And the baby will say, oh, thank you for telling me. I had that before. Where is that? Is that in Genesis or Revelation? And you tell him that, hold on, if you believe all things are possible, he will say, yeah, I had that before. Is that not Isaiah that told the people when they were discouraged? Although he has said it before, he will not be able to pinpoint and know that this is the word of God, and when discouragement comes, when problem comes, get into that word, dig it out himself. Now we're talking about the progressing believer. The distinguishing marks of a progressing believer. That's the one that's able to take strong meat. The baby, if you give any strong message, That Sunday afternoon when you preach that word, they will have spiritual dysentery. Give a message on consecration. Give a message on sacrifice. Give a message on submission. Give a message on loving the Lord with all your heart, all your soul, and all your mind. Give a message on turning your back against the wall. Give a message on sanctification and total separation. Give a message on the imminence of the return of Christ. And that strong meat will give him indigestion, will give him constipation, will give him dysentery. He will go back home, he'll be shaking his head and say, we heard the message today. I don't know whether I can sustain this one or endure this one. I don't know whether I'm going to go next Sunday. You see, a person that is growing up to maturity is the one that outgrows baby talk, baby motivation, baby diet, rudiments and elements of the teaching of the gospel. It's a person that appreciates strong meat. He's able to assimilate strong meat. He's growing in knowledge. He's growing in faith. He's growing in love. He's growing in self-discipline. He's growing in endurance. His endurance today is greater than his endurance last week. He's growing in understanding. He's growing in consecration. He's growing in useful fullness to the Lord. He's growing in the service of the Lord. He's the person that is growing unto maturity. Hebrews chapter 5, reading from verse 14. Hebrews chapter 5, verse 14. But strong meat belongeth to them that are full age. The people that are growing up to maturity. The people that are not remaining babe, strong meat that you need to chew, that you need to swallow, that needs to be worked upon in your heart, that must mix with submission and faith and commitment and consecration. Strong meat belongeth to them
that are full age, even those by reason of use, that is, they use it every time, they take it every time, they read it every time, they assimilate it every time, by reason of eating and eating and eating and eating strong meat, they used to eat. Àwọn tó jẹ́ pé wọ́n ń lò ó nígbà gbogbo, wọ́n ń kà nígbà gbogbo, wọ́n ń gbéyàwó nígbà gbogbo, tó jẹ́ pé nípa ìrírí wọ́n ń lo oúnjẹ líle yìí. They know they identify the cases they have at home that are strong meat. Wọ́n mọ àwọn kásẹ́ẹ̀tì tí wọ́n nílé tó jẹ́ pé ní àwọn oúnjẹ líle. And every time it appears that the cold air is blowing on them and they are likely to grow cold, they go to their shelf, they bring that message out that will knock them, that will push them, that will fire in them. They listen to it again. They first spend the day fasting and praying. They become strong again. Nígbà tí wọ́n bá kíyèsí pé ó dàbí ẹni pé àwọn ti ń ní àárẹ̀ ọkàn tàbí kó dàbí ẹni pé afẹ́fẹ́ ìkáàárẹ̀ ti ń fẹ́ lù wọ́n, wọ́n mọ̀ láti dìde àti láti lọ sínú ibi tí wọ́n ń kó kásẹ́ẹ̀tì sí, kí wọ́n wá èyí ó gbóná jẹjẹ nínú àwọn kásẹ́ẹ̀tì láti gbọ́. Nígbà wọ́n bá gbọ́ pẹ̀lú àwẹ̀ àti àdúrà, wọ́n á gbàdúrà, wọ́n á tún tapá ilé kan sí. They are used to it. Wọ́n ó ti mọ wọn lára. Anytime it appears that their neighbors are calling them to compromise. Ní gbogbo ìgbà tí àwọn aládùúgbò wọn bá ń pè wọ́n sí ìgbé ayé ìgbọ̀jẹ̀gbẹ́. And the baby Christians are telling them, why don't you listen to them a little and not take this thing too hard? Tí àwọn ọmọ wọn nú ìgbàgbọ́ dẹ̀ sọ fún wọn pé ó dẹ̀dẹ̀ díẹ̀ kó fetí sí tí wọ́n wí pé wọ́n máa gbé jàgbá. Then they remember another case that deals with that subject. A tún rántí kásẹ̀tì míì tó sọ nípa irú nǹkan bẹ́ẹ̀. And they take it out. A tún mú jáde. And that thing preaches the word to them. Nǹkan yẹn a tún wà sùkú. And knocks them and stirs them up. A tún lù bolẹ̀, a tún wú sókè. And gives them spiritual injection. A tún fún lábẹ́rẹ́ àjẹsára tẹ̀mí. And they become strong again. A tún di alágbára nípa tẹ̀mí. By reason of use, they know how to take spiritual meat. Nípa ìrírí ti lílò, wọ́n mọ bá àti jẹ oúnjẹ líle. They have their senses exercised. Wọ́n ní ọgbọ́n wọn èlé tó ń fi ìyàtọ̀ hàn. To discern both good and evil. Láti fi ìyàtọ̀ sáàrin rere àti búburú. They have the experience. They know sweet talk. Wọ́n ní ìrírí, wọ́n mọ ọ̀rọ̀ dídùn. They know sweet talk that can bring evil and compromise into their life. They know although it is sweet, it is evil. Wọ́n mọ àwọn ọ̀rọ̀ dídùn dídùn, irú àwọn ọ̀rọ̀ tó lè tì yàn lọ sínú ìgbé ayé ìgbọ̀jẹ̀gbẹ́. Wọ́n mọ ẹ̀kọ́ ọ̀rọ̀ tó dùn ni, ṣùgbọ́n ó jẹ́ ọ̀rọ̀ tí ò dáa. They know the bitter pill. Wọ́n mọ àwọn ahóró àgbébí tó kóró. The one that will take spiritual malaria away. Èyí ó mú ibà tẹ̀mí kúrò nínú ayé wọn. The one that will take the spiritual catar away. Èyí ó mú kíní ọ̀fìnkì tó wà nínú ayé wọn kúrò. The one that will take spiritual cold away. Èyí ó mú òtútù tó wà nípa ti ẹ̀mí nínú ayé wọn kúrò. The little child will be looking for something sweet. Ọmọ ọwọ́ ló máa ń wà nǹkan tó dùn. But he's the adult. Ṣùgbọ́n tó bá jẹ́ àgbà. He knows that that pill is bitter. A mọ̀ pé ó rọ àgbémì yẹn kúrò. He takes it. A wá gbé mi. He takes a cup of water. A gbé omi. He puts it in the mouth. A dà sọ́nà. He drinks the water on it. A da omi si. Although he knows it is bitter. Ọmọ ẹ̀kọ́ kóró. He knows it will drive that spiritual malaria away. Ọmọ ẹ̀pẹ́ ibà pọ́jú tẹ̀mí tí ń bẹ́nu ayé òun wéré ni yóò mú kúrò. He knows from experience. Ó mọ̀ nínú ìrírí. By reason of use. Nípa ìlò. That even when the message is hard, when it is bitter, he just takes it and grabs it and swallows it because he knows nothing is going to drive spiritual sickness away. Nítorí pé ó mọ̀ pé bí ìwàásù náà bá tilẹ̀ kóró tó le, ó mọ̀ pé tóun bá ti gbà á tóun gbé mi, òun ni yóò ṣe àwòtán gbogbo àrùn nípa tẹ̀mí nínú ayé rẹ̀. And that's the reason why we need to grow. Ìdí tá a fi láti dàgbà nìyí. In 2 Peter 3. Nínú Pétérù kejì orí kẹta. 2 Peter 3:18. Pétérù kejì orí kẹta ẹsẹ̀ kejìdínlógún. But grow in grace and in the knowledge of our Lord and Savior Jesus Christ. Ṣùgbọ́n ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ àti nínú ìmọ̀ Olúwa àti Olúwa Jésù Kristì. Mark it down, that's one area where you are to grow. O láti fi àmì sí eléyìí torí pé ọ̀nà tó fi láti dàgbà nìyí. You must be growing in the grace of God. O gbọ́dọ̀ dàgbà nínú oore ọ̀fẹ́ Ọlọ́run. The grace that has appeared unto all men. Oore ọ̀fẹ́ tó fara hàn fún gbogbo ènìyàn. The grace that is teaching us to be sober. Oore ọ̀fẹ́ tó ń kọ́ wa láti ṣe ìwà ìrìnkọjá. And to be righteous. Láti jẹ́ olódodo. And to be godly. Láti jẹ́ ẹni ìwà bí Ọlọ́run. And to deny ungodliness and worldly lusts. Àti láti kọ̀yìn sí gbogbo ìwà búburú àti àìwọ̀dà. Oore ọ̀fẹ́ tó ń jẹ́ ká jẹ́ onítara iṣẹ́ rere. You are growing in that every time. O gbọ́dọ̀ máa dàgbà nínú ẹ̀ nígbà gbogbo. You are growing in that every time. O gbọ́dọ̀ máa dàgbà nínú ẹ̀ nígbà gbogbo. In Job 17. Nínú Jóòbù orí kẹtàdínlógún. Job 17. Jóòbù orí kẹtàdínlógún. Reading from verse 9. Àkà ẹsẹ̀ ìkẹsàn. Here are the matured people.
Here are the growing Christians. Here are the progressing believers. Here are the people that are living the baby stage. Job chapter 17 verse 9. The righteous also shall hold on his way. He that has clean hands shall be stronger and stronger. The question to ask myself. The question to ask yourself. Am I stronger this week than I was last week? Am I bolder against sin, against temptation, against the devil this week as I was more than I was last week? Is my self-denial this year more than the self-denial of last year? Is my love for God, my submission to God, my consecration to God, is it more this year than last year? Am I a terror to the devil this year more than last year? Do I read the Bible, study the Bible, love the Bible, understand the Bible, swallow the Bible, meditate on the Bible this week more than last week? Ǹjẹ́ mo fẹ́ràn Bíbélì? Ǹjẹ́ mo ṣàṣàrò nínú Bíbélì? Ǹjẹ́ mo kẹ́kọ̀ọ́ nínú Bíbélì? Ǹjẹ́ mo gbá Bíbélì mọ́ra ní ọ̀sẹ̀ yìí ju ti ọ̀sẹ̀ tó kọjá lọ? Am I holding on to my way? Ǹjẹ́ mo di ọ̀nà mi mú? All the consecration I made before. Gbogbo ìyára ẹni sọ́tọ̀ tí mo ṣe tẹ́lẹ̀. Am I still maintaining there? Ǹjẹ́ mo sì dúró lórí ẹ̀ báyìí? For the knowledge I got in primary 1, did I lose that knowledge when I got to primary 3? Àbí ìmọ̀ tí mo ti mọ̀ nígbà mo wà ní ìyàrá ìkàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ipò àkọ́kọ́ nígbà mo wá dé ìpele kẹta báyìí, ǹjẹ́ mo ti gbàgbé ìtàn alákọ̀ọ́kọ́ báyìí? Now that I'm in SS3, do I still retain the knowledge of primary 1, of primary 4, of primary 6, of GS1, of GS3, all the knowledge I had before? Now that I'm in SS3, do I still retain and maintain all that knowledge? Ǹjẹ́ nígbà mo wà ní kíláàsì kẹta ní ilé ìwé girama, gbogbo àwọn ìmọ̀ tí mo ti mọ̀ nígbà mo wà ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìyàrá àkọ́kọ́, ìyàrá ìkejì, ìyàrá ìkẹfà, títí dìgbà tí mo fi dé orí ìpele kẹta ti ilé ìwé girama, ǹjẹ́ mo sì ń pa ìmọ̀ náà mọ̀ títí? As I'm growing in the Lord, mo ṣe ń dàgbà nínú Olúwa. Do I maintain the endurance of before? Ǹjẹ́ mo máa ń fara dàbí ti tẹ́lẹ̀? The self-denial of before. Ìṣẹ́ra ẹni ti tẹ́lẹ̀? The self-control of before. Ìdarí ẹni ti tẹ́lẹ̀? The self-discipline of before. Ìtẹríba ti tẹ́lẹ̀? The commitment of the past. Now that I'm at this stage, am I still maintaining the same consecration I had before? You'll be going stronger and stronger and stronger. Wípé nígbà tí mo dé ìpele tí mo dé yìí, ǹjẹ́ mo sì wà ní orí irú ìpele tí mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ǹjẹ́ mo ń jẹ́ alágbára sí nígbà gbogbo? Psalm 84 verse 7. Orin Dáfídì, orin ìkẹtàdínní àádọ́rùn ẹsẹ̀ ìkeje. Psalm 84 verse 7. Orin ọgọ́rin ó lé mẹ́rin ẹsẹ̀ ìkeje. They go from strength to strength. Wọ́n lọ láti ipá dé ipá. Every one of them is on appearance before the Lord. Ní gbogbo wọn bí wọ́n ṣe ń farahàn níwájú Olúwa. They say they appear before God. Wọ́n ní wọ́n farahàn níwájú Olúwa. And they are going from strength to strength. Wọ́n sì ń lọ láti ipá dé ipá. That means there is no backsliding, there is progress. Ìyẹn ni pé kò sí ìpadà sẹ́yìn, wọ́n tẹ̀síwájú. You are moving on in everything you've got before. Ó ń tẹ̀síwájú nínú ohun gbogbo tó ti mọ̀ tẹ́lẹ̀. In Proverbs chapter 4 verse 18. Nínú ìwé òwe orí kẹrin ẹsẹ̀ ìkejìdínlógún. Proverbs chapter 4 verse 18. Owe orí kẹrin ẹsẹ̀ ìkejìdínlógún. For the path of the just is a shining light that shineth more and more unto the perfect day. Ṣùgbọ́n ipa ọ̀nà àwọn olóòótọ́ dàbí títọ́ ìmọ́lẹ̀ tí ó ń tàn síwájú àti síwájú títí di ọ̀sán gangan. We need to grow up. A láti dàgbà. We need to become more mature spiritually. A gbọ́dọ̀ dàgbà sí nípa ti ẹ̀mí. There are 5 things we need to think about. Àwọn nǹkan márùn-ún la ń láti gbàyẹ̀wò. As we bring the message and the study to a conclusion. Bí a ti ń mú ìwàásù náà wá sí parí báyìí. If we're going to attain spiritual maturity. Tí a bá fẹ́ dàgbà nípa ti ẹ̀mí. And maintain spiritual growth. Tí a ó sì pa á mọ́. There are 5 things we need to think about. Àwọn nǹkan márùn-ún la ń láti gbàrò. Number 1, constant diligence.
diligent study of the Word of God. We will not avoid any part of the Word. We will not only be looking for simple passages, simple promises, the milk of the Word, the totality of the Word of God. You constantly, diligently study all the Word of God. There will be no doctrine you don't want to hear. There are some people in some other churches, the only thing they want to learn about prosperity and healing and speaking in tongues. Rapture, they don't want to hear. Holiness, they don't want to hear. Separation from the world, they don't want to hear. Not married, non-believer, they don't want to hear. Holiness without which no man shall see the Lord, they don't want to hear. If we're going to grow, number one, we need a constant and diligent study of the totality of the Word of God. Number two, setting constantly, setting our affection on things above. The things of the world will draw your attention. The prosperity of the world will draw your attention. Needs in the world will draw your attention. All the things that surround us are worldly earthly things. They will be pinning us down, making us to look down. We'll be thinking, I need this, I need this, I need this. We'll be looking away from things above. If you are going to grow to maturity, number two is constantly setting your affections on things above. Number three, daily meditating on the work, the office, and the glories of Christ. Number four, earnestly supplicating, earnestly praying the Spirit of God for more grace and more love. Number five, absolutely depending, leaning upon God. You will not lean upon the arm of the flesh. You will not lean upon yourself. You will not lean upon the world. Always looking unto the Lord. What is it that the Lord wants me to do? What will please the Lord in my life? What is the Lord telling me today? What height is the Lord calling me today? To what assignment is the Lord calling me today? What you see the Lord wants me to do today, which I didn't do yesterday? Constantly leaning upon the Lord, surrendering to the Lord, yielding to the Lord, telling the Lord, oh Lord, I don't want to be a perpetual baby in my life. I want to grow. Because if Moses did not grow, a perpetual babe will not be able to face Pharaoh. If Elijah did not grow, a perpetual babe will not be able to face Ahab. If Shadrach, Meshach, and Abednego did not grow, perpetual babes will not be able to face Nebuchadnezzar. If Daniel did not grow, a perpetual babe will not be able to go through that persecution in the lion's den. If Paul the apostle did not grow, he will not be able to say all these things do not move me. But I want to finish the ministry that the Lord has given me. And encourage Timothy the same way. He said, fight the good fight of faith. Take hold of eternal life. Where we shall have been called. That's the challenge that's coming to us today. And you will rise up now and tell the Lord, oh Lord, I must grow. Aren't you tired of your feeding bottle? Aren't you tired of the baby talk?
Aren't you tired of somebody having to motivate you every time? Aren't you tired of baby understanding? Aren't you tired of they pinch me, they knock me, they looked at me? Aren't you tired of crying for small, small things? Aren't you tired of keeping malice? Aren't you tired of not being able to forgive? Aren't you tired of Mama CEO is pinching me? Are you not tired of that? Aren't you tired of only smiling when there is a baby bottle? Aren't you tired of the milk, milk, milk all the time? Aren't you tired of pushing something because before you can walk? Aren't you tired of sleeping and sleeping without rising up and walking? Aren't you tired of being in primary one for 5 years, primary one? Aren't you unhappy you are not able to bear persecution? Are you not unhappy you are not able to bear the criticism? Always looking for people to laugh and smile. Always looking for people that will touch and pet and rock you. Always looking for people that will be saying encouraging, encouraging, encouraging words. Only play, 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 no work. Only hearing, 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 no ministry. Only sitting down, no standing up. Only pray for me, you cannot pray for other people. You cannot teach us fellowship for this year. You cannot counsel all this year. You cannot serve the Lord and walk in the church all these years. You cannot organize anything all these years. You cannot help other people to grow all these years. It's time to rise up and grow. It's time to read the Bible and understand. It's time to love the Lord more. It's time to consecrate more. It's time to submit to the Lord more. It's time to be able to have self-control. It's time to be spiritual. It's time to grow up. It's time to be mature. It's time to lean upon the Lord. It's time to meditate upon the Word. It's time to swallow, assimilate, digest strong meat. It's time to be able to stand in the strength of the Lord. It's time to be able to bear persecution. It's time to be able to endure more. It's time to be able to help other people. It's time to be useful in the kingdom of God. I will not remain a baby. I want to grow.